làmírè o, Ekiti làmírè o, Ekiti làmírè o nílé alájà rámàtì o. Ekiti làmírè o, nílé alájà rámàtì o. Ekiti làmírè o, nílé yèyé àpèsè o. Ekiti làmírè o, Ekiti làmírè o, Ekiti làmírè o nílé yèyé àpèsè o. Ekiti làmírè o, nílé yèyé àpèsè o. Ekiti làmírè o, nílé yèyé àpèsè o. Ekiti làmírè o, nílé aya Ologundudu o. Ekiti làmírè o, nílé aya Ologundudu o. Ekiti làmírè o. Àgbẹ̀ tó ló fẹ́ gbóhùn mi ròkun wọ́n ti gbóhùn mi ròkun ìwà àlùkò. ìwà àlùkò tó ló fẹ́ gbóhùn mi rọ́ṣà wọ́n ti gbóhùn mi rọ́ṣà ó lẹ́ni mo fẹ́ kí. ó dídẹ̀rẹ̀ o tó fẹ́ gbóhùn mi rèlú ó mọ̀ ti gbóhùn mi rèlú ó lẹ́ni mo fẹ́ kó bẹ̀rẹ̀ fún. àmọ́ ọmọ òtúndé o ọmọ alárí ọ̀dẹ mo fẹ́ mọ̀ kí yeye wa ni. yeye gbogbo lé o mo fẹ́ mọ̀ kí kú oríire. mami alájà Ramat ayaba mi Kúnlé Ológundúdú ni mo fẹ́ mọ̀ kó bẹ̀rẹ̀ oore fún lónìí o. ó lọ́mọ lọ́jọ́ bíi tí mo fẹ́ mọ̀ dàbí ẹ̀dùn mo fẹ́ mọ̀ rọ̀ bí òwe. Happy birthday to you màmá wa ṣọ̀pẹ́ lókè pẹ̀. wà á dàgbà wà á dògbò wà á gbó bí olú gbogbo tí gbó láyé wà á gbó bí olú gbogbo tí gbó. obìnrin bí ọkùnrin ni ọ́ o alájà mi yẹya pèsè gbogbo làrẹ́ mo kí ọ kú oríire. ọlọ́run tí ń fún ọ ṣe kò ní padà lẹ́yìn rẹ̀ ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe orí. ẹni bá máa lájà àmọ́ parẹ́wà lóbìnrin ni eyín fún jòwé eyín mẹ́nugbọ́n arágbáṣọró. arẹwà obìnrin tí ń dábàá mi Kúnlé Ológundúdú lọ́rùn. gbogbo ilé ló bá ẹ yọ̀ tọmọdé tàgbà tọkùnrin tóbìnrin. gbogbo ọmọ ilẹ̀ Yorùbá gbogbo ọmọ ilẹ̀ Kóòtù Òjíbí ló ń kí ọ kú oríire wọn lákọlù obìnrin ni. ọmọ wọn ládùn ọ̀rá amúkàrà sábẹ́ oúnjẹ náà ń porí kí bàbá tẹ̀yìn. lùkàrà ṣe méjì tèmi lù kókó sínú àgbà. àdómọ̀ union ní kọ́bí òsì ló mọ́nù. ẹ̀yin lọmọ wa ọmọ ẹkùn ogún ọjọ́ bí ó ní o Rámàtì mọ́ mi. yèyé ọmọ wa ṣọpẹ́ lókè pẹ̀ ó ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. aya wọn níláàrí ọmọ àtẹlógún yégbè. òun ní ṣètọ́jú bàbá mi Kúnlé Ológundúdú o aládìtú òwe. bímbà òṣèré òpin ọmọge ọjẹ adigbọnà ń kú polówó òkú tantan ìlàrí ọmọ àtẹlógún yégbè. Ológundúdú àrí àlè àbá àmú. Ológundúdú lẹ́ni ẹ bá rí là á lé ẹni abálé là á bá ẹni abábá là á mú. bẹ́ẹ̀ bá rí bá mi Kúnlé Ológundúdú ẹ mọ̀ lé bẹ́ẹ̀ bá lé Kúnlé Ológundúdú ẹ mọ̀ mọ̀ bá bẹ́ẹ̀ bá wá Ológundúdú ẹ mọ̀ fi ṣe nǹkan kan. ẹni tí ìrẹ̀lẹ̀ àná rẹ̀ tó kókó lọ́wọ́ torí ìbàǹtẹ́ fàyà rẹ̀ jóògùn. ọkọ̀ sọ́jà ọkọ̀ òṣèlú ẹkùn tagiri gbére ẹni ìjà ọ̀gbágbá ti rí gbá ọ̀gbàgbà ti rí gbà. ẹni gbogbo ayé ń kọminú rẹ̀ tí ọ̀kọminú kó wá àwọn fẹrẹngẹ bíi iná ikú bàbá oorun. afínilẹ́nà bá fẹ́ bínú bàbá mi tó ṣáájú onílé wọlé tó tilẹ̀kùn lẹ́yìn. Ológundúdú dààmú dààmú wọn ò mọ̀nà tí ó bá wọ̀lú baálé ilé ń sá léńje Ológundúdú ò tí wọ̀lú baálé ń ṣàyẹ̀wò. wọ́n ní bó Ológundúdú bá dé ṣé yóò lọ ni àbí yóò sùn ni. mo ní bí bàbá mi bá lọ ogun ni bí ò bá lọ ìtẹ̀gbọ̀n. sálánkátó ọkọ̀ sọ́jà ọkọ̀ òṣèlú alùjọ̀nù òròrí ìgànnà náà lé téńté baálé ilé retí èrò ọ̀run wò nà. mami Ramat olórin láàfin bá mi Kúnlé Ológundúdú okú ọdún oṣù kú àṣeyẹ ọdún ayọ̀ ló sì mọ́ ṣe. ìlẹ́bà mi Kúnlé Ológundúdú ọmọ onífẹ́ àbùrẹ́ ọmọ arágbá owó rẹ mọ́ èpè ọ̀ọ́ni ẹ̀rù jẹ̀jẹ̀ a kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ọ́ni a kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye tó ń gà tó ń bẹ̀rẹ̀ láti wọ́n nífẹ̀ẹ́ ọ̀dáyé bá a bá dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ọ́ni wọn èwo ní tábẹ́rẹ́ ẹ̀bọ ni wọ́n fi rú ẹ̀ ní í ṣe. ẹ̀yin lọ máa bú ọmọ sùn àìkẹyọ àbú ni yín olódùn kò
Sànwérèké tí ọmọ Sànwérèké ọdẹ yòókù lọ́ọ̀sílẹ̀ ló dá bàtà onípele tá a rí wọn ọgbọ́dọ̀ bù mú nílé bàbá mi Kúnlé Ológundúdú ni alágbàjà wọn gbọ́dọ̀ bù sọ́sẹ̀ kìkìdá onísọ̀bọ̀rọ̀ ni ó mú mi odò náà gbẹ sọ̀bọ̀rọ̀ mi wù mí ibi dẹ̀dẹ̀ kọ́ mọ́ ń bá lábẹ́ ẹ̀yin lọ́mọ onílù kan bàǹbà ti bá ọmọ onílù kan bàǹbà ti rí bà náà fọwọ́ ẹkún ṣe níjọ́sí àkété ń pé tí erin náà fi ń sọ̀sán rẹ̀ onípele ò gbọ́dọ̀ jó alábàjá wọn gbọ́dọ̀ yẹsẹ̀ kìkìdá onísọ̀bọ̀rọ̀ ní òkun jólù náà yá nílé bàbá tó bí ọlọ́mọ alájà Ramat sọ ọmọ pé bí n bá ń koríki ilé ọkọ rẹ lọ́wọ́ máa mọ̀ kó mẹ́sàn-án ní múlẹ̀ olùfẹ́ wù mí pé káfárí apá kan kádà apá kan sí kíní ọ̀hún yìí nífẹ̀ẹ́ bàbá mi òbí pa òbí fi kíní ọ̀hún yìí nífẹ̀ẹ́ bàbá mi ìkúnlẹ̀ rògbòtù kíní ọ̀hún yìí nífẹ̀ẹ́ bàbá mi ẹmu funfun nẹ́nẹ́ kíní ọ̀hún yìí nífẹ̀ẹ́ bàbá mi aṣọ funfun nẹ́nẹ́ kíní ọ̀hún yìí nífẹ̀ẹ́ bàbá mi òjò ọwọ́ ṣẹ́gi kíní ọ̀hún yìí nífẹ̀ẹ́ bàbá mi káfárí apá kan kájà apá kan sí kíní ọ̀hún yìí nífẹ̀ẹ́ bàbá mi èèpà òòṣà kíní ọ̀hún yìí nífẹ̀ẹ́ bàbá mi àkókò ẹnu orí tí ìjàta orí tí ìjẹpo orí tí ìjògòǹgò àbomi ọbẹ̀ lóore kíní ọ̀hún yìí nífẹ̀ẹ́ bàbá mi àbútẹ́ni ọmọ sùwáìkẹyìn alájà Ramat yèyá àpèsè gbogbo ìlà rẹ̀ o mo kí ọ kú oríire ayaba mi Kúnlé Ológundúdú bó ṣe ń ṣe ni ọmọ à ń ṣe lọ òní báwọn bùrìbùrì kọ́ báwọn jíjó yà òní fọ́ lójú òní di létí ẹ̀ ń bá ní òkú láṣáájú ẹ̀ kú bàbá láàmú ni ọ̀la làámú ẹnu lẹ́sẹ̀ fi pè kúrò ojú ọ̀nà yèyá àpèsè o ọjọ́ tẹ́bi bá ń palẹ̀ o ní sí nílé o ọjọ́ tẹ́bi bá ń pọ̀nà o ní rìnà níre là ń sọ̀rọ̀ àtàrí bẹ́yẹlé bá já àkórè wọlé bẹ́yẹlé bá sùn àkórè wọ dẹ̀dẹ̀ gbogbo èèyàn pátá ló ń kíyọ kú oríire wọ́n ní kí n kíyọ kí n ṣe ọpẹ́ lẹ́ happy birthday o mami alájà Ramat Ológundúdú òye ya pèsè gbogbo làrí àtẹ̀lógún yégbè long life and prosperity yeye ọmọ tọ́ba bí léèrè yìí pé ta ló kọrin ewì sínú àwo ẹ̀jẹ̀ kọ́ mọ́ iye wọn pámọ́ ò lè ń jẹ́ nọ́mbà mi rèé o fẹ́ kíyàn fọ́jọ́ òbí àbólóńkóń tó fẹ́ ṣe o fẹ́ káyé gbọ́kọ̀rùn ọmọ o lè pè mí kájọ sọ̀rọ̀ lórí aago 09030455658 ìwọ ni mi olódù ọba ọmọ atẹ́ni kí n tó gbọ́rẹ́